ẹ fi wé ọmọ ẹ fi mọ́ létí. Màámi ẹ kìlọ̀ fún Táíwò ẹ fi wé ọmọ mọ́ létí o, ẹ fi wé ọmọ mọ́ létí o, ẹ fi wé ọmọ mọ́ létí o. Èmi ò na Táíwò, èmi ò ṣe bó ṣe é sojú o. Ẹ fi wé ọmọ mọ́ létí. Ẹ wọ ẹ kìlọ̀ fọ́mọ yín tẹ́ ẹ bí yìí o, ẹ kìlọ̀ fọ́mọ yín tẹ́ ẹ bí yìí o. Ẹ fi wé ọmọ mọ́ létí o. Èmi ò ṣe é léṣe o. Ẹ kìlọ̀ fún kájà rẹ bá ń sinmi kó mọjú olówó rẹ o. Àkíyèsí ni pé ẹ fi wé ọmọ mọ́ létí. Ǹjẹ́ ẹ jẹ́ gbà pé ìpèdè yóò tọ̀nà? Bẹ́ẹ̀ ni ẹ pé Jagunmólú tútù dé, mo ti dé sí yín lọ́rùn, ẹ sì máa gbà mí bẹ́ẹ̀ ni. Báwọn Gẹ̀ẹ́sì ṣe ń ṣe àtúnṣe sí èdè wọn, làwa Yorùbá náà rí oríṣiríṣi àwọn àṣìlò ìpèdè tó pọ̀ nínú èdè Yorùbá. Ẹ fi wé ìmọ̀ mọ́ ọmọ náà létí ni Yorùbá ń sọ, kì í ṣe ẹ fi wé ọmọ mọ́ létí. Ẹ fi wé ìmọ̀. Ewé kan wà ní ilẹ̀ Yorùbá tí àwọn alágbo máa ń lò. Oríṣiríṣi àwọn èèyàn ló lè lò, wọ́n lò fún oríṣi ìwòsàn kan tàbí iṣẹ́ kan. Èyí wà lọ́wọ́ nǹkan tá a bá fẹ́ lò ó fún. Ewé ìmọ̀ ni orúkọ rẹ̀, kì í ṣe ewé ọmọ. Èmi rò pé láti bí àsọtúnsọ ọ̀rọ̀ àti pé àìgbọ́ra ẹni yé tó lè ṣẹlẹ̀ láàrin àwọn elédè ló fà á tí a fi ń sọ pé ẹ fi wé ọmọ mọ́ létí dípò ẹ fi wé ìmọ̀ mọ́ létí. Ọmọ ọ mí àti họ ni ọmọ, í mí àti họ ni ìmọ̀. Rere ọmọ ìmọ̀ rere. Àdìpẹ́ àmì kan ló wà lórí ọ̀rọ̀ rẹ̀, bí kò ṣe pé lẹ́tà kan ló dá àwọn méjèèjì yà sọ́tọ̀. Ọ ló bẹ̀rẹ̀ ọmọ, hí ló bẹ̀rẹ̀ ìmọ̀. Láti òní lọ ẹ fi wé ìmọ̀ mọ́ létí ni àwa Yorùbá máa ń sọ, kì í ṣe ẹ fi wé ọmọ mọ́ létí. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa títí gbà mí tá tó jọ máa pàdé. Mo yẹ ẹnu mi kó tó orin awo ló kó sí mi lẹ́nu. Ó dàbọ̀.